Aha! Elédùmarè mo wá yìn ọ́ lógo. Elédùmarè mo wá yìn ọ́ lógo. Mo ronú jinlẹ̀ mo rí pé ó yẹ kí n dúpẹ́. Oore Olúwa láyé mi kò láfiwé. Àánú ni mo rí gbà kì í ṣọgbọ́n orí. Ọba tó dá mi sí ò mo mọ ọpẹ́ wá. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣé mo dúpẹ́ o. Happy birthday to me. Kábíyèsí o, arúgbó ọjọ́ àdàgbà má pààrọ̀ oyè. Ọ̀pá tẹ́rẹ́ kanlẹ̀ ó kọ̀run òjò wá tí mára dẹ̀yàn. Mo mọ rírì rẹ o bàbá mi àgbàlagbà tí ń gbani ní gbagba ìgbà. Kábíyèsí rẹ ọba tó dá mi sí dòní ìbà rẹ ni mo ṣe. Kò tiẹ̀ yé mi rárá ibi tó yẹ kí n ti bẹ̀rẹ̀. Torí oore Olúwa ṣe nínú ayé mi ò kéré rárá. Àkàkà tán oore Elédùmarè tí ń bá ní kà á láti inú oyún títí dọmọ wọ́, láti ìrákòrò títí dọjọ́ òní. Ọpẹ́lọpẹ́ Elédùà ọba. Ayé ìbá ti gbàgbé pé wọ́n bí mi rí. Ògo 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 fọ́lọ́run tó lẹ̀mí ènìyàn. Olórí ayé olórí ọ̀run ni mò ń ké sí. Mo dúpẹ́ ibi tẹ́ ẹ ti bá mi bẹ̀rẹ̀, ibi tẹ́ ẹ bá mi dé, mo dúpẹ́ ibi tẹ́ ẹ mú mi lọ. O wò mí ṣùṣù, o dá mi lọ́lá. O pọ́n mi lé, o ṣẹ́gun fún mi, o gbé mi lékè ọ̀tá. Kí ni n bá ṣe bí òṣọpẹ́ o, ọpẹ́ olóore àdá àdátán, ọpẹ́ olóore àdárèrè àrè. Òní lọ́jọ́ ìbí mi, mo jó mo yọ̀. Mo yíká ọ̀tún mo yíká òsì fọ́ba tó dá mi sí dòní. Ọba tó dá mi sí tọmọtọkọ tẹbí tará tilétilé mi. Kábíyèsí o, ọba àwọn ọba tí ò jẹ́ ń dẹni àkọlẹ̀bò. Ọláyẹmí Akewi o. Mebí mo ti kí lọ́ba lọ́ba, mo ti kí lóyè lóyè. Mo ti kí olùṣọ́ àgùntàn, mo kí ọmọdé, mo kí àgbà. Ó yá o, ó ṣàkókò mo fẹ́ kíra mi. Ẹ bá mi ká lọ sílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ òdímọ́lẹ̀ bí ìhùn o. Ọmọ ṣìṣì ògbó ọmọ ológo òrìjó lóko. Ọmọ aró pípa yókò bọ́ọ̀ dídé ọmọ àlùkàn tóhun. Ọmọ alásìnsìnlé lákàn gbé dìnà ìmọ̀lẹ́jì. Èmi lọmọ olúmutu àná kò ru ọmọ olúmutu àná kìjọ̀já o. Ó dáa náà ó yá sílé ìyá tó bí mi lọ́mọ. Mebí àyínlápá bàbá ká má mà ní ti yeye. Ó dáa náà mo fẹ́ sáré délé ìyá mi. Èmi lọmọ òdòdó rọ ọmọ òsún ọ̀sún ọ̀jáyá rẹ̀ o. Èmi lọmọ ẹlẹ́yìn kùlé àdéwúre. Ọmọ òmùtẹ́ni látọbìnrin àwò. Ọmọ ògbésù kan ó tòṣì méjì. Ọ̀kan lódó ọ̀kan lọ́bẹ. Mèó bá àjọyẹ̀ rẹ̀ àjọba rẹ̀. Àyínlápá bàbá ká ní ti yeye ká máma ní ti ilé ọkọ. Ó dáa náà ẹ jẹ́ ń ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ sílé olólùfẹ́ mi. Èmi láya wọn lọ́gọ̀ tó òjò rúbè o. Ọgọ̀ tó òjò rúbè ọmọ múrò ẹkùn ṣeré ní Bùjí. Aya wọn ní lọ́dà òbí lọ́dà alágídán yìí. Ọmọ olúṣu àrógùròbẹ́. Ọmọ eléni àtẹ́ẹ̀ká, ọmọ eléni ẹwẹ́lẹ́. Ọmọ eléni kan mú iṣẹ́ wà lọ́gọ̀ tó Èkìtì. Olùgbàlà mo dúpẹ́ o fóore ìdásí ẹ̀mí. Mo mọ̀ọ́re Ọláyẹmí Akewi mo ṣe sàdánkátà sí.